Shina ọ̀la ọmọ pẹ́tẹ́ àdèrè ó ní lílọ tóun lọ bàbá ń gbé sinapu ó ní ta sójú ẹsẹ̀ òun bàbá àti ẹ̀kọ́ lálọ́ọ̀dù agbọ̀ràndùn ni ó pé ibi jáde nílé yìí ibi dandan ò tún padà wọlé yìí mọ́ ó lòun wá wẹ̀yìn bẹ́wẹ́ bá wẹ̀yìn afèpè fẹ́lẹ́pè àgùntàn bá wẹ̀yìn afèpè fẹ́lẹ́pè kí ni Shina Peters sọ nígbà ó wẹ̀yìn ẹjẹ́ olúwa Shina ọ̀la kan bí ọmọ pétérù ọ̀rọ̀ ẹ̀ ni mò ń nà lẹ́fọ̀ tí mò ń fọ̀ lẹ́nà fún yín lálẹ́ tani ìyá ń jẹ́ bí omi ọbẹ̀ lẹ́nìí alàtijọ́ àtimú rẹ̀ lé kankan ta lọ́rọ̀ gbésí ayé ẹ̀ pin ta lọ́rọ̀ wípé ǹjọ́ ń lè méèkì ẹ̀ mọ́ láyé Shina Peters bójú ẹ̀yìn ó bójú ẹ̀yìn ó rí bàbá láńlọ́ọ̀dù tí ń ṣépè pé ọmọ burúkú ni ọ́ ó sì sọ fún wọn pé níjọ́ tí wọ́n bá wọlé yìí màá dé tì fọ́n tìlù bóyá lẹ́yìn gan ó tiẹ̀ ti da oró ńgbà náà ó dá ìpè padà fẹ́lẹ́pè ẹ mọ̀ wá wo ohun tó ṣẹlẹ̀ ta ni Shina Peters ní tí ń sá lọ ọ̀dọ̀ rẹ̀ kò mẹ́ni kankan rí kò mẹ́ni kankan ọ̀dọ̀ òbí kọ́mándà lọ́kọ́kọ́ sá lọ òun náà fẹ́ máa kọrin òun fẹ́ máa lùlù ìwọ ọmọ ọdún mélòó ni ọ́ àwọn ọmọ tèmi wà ní skul tá a bá rí eléré tó bá sọ bẹ́ẹ̀ eléré tó bá wí bẹ́ẹ̀ ẹ jẹ́ kíkà yìí ilé ìwé ló yẹ kí irú ìwọ ọmọ yìí wà átàtò kòròkò ó dókò òrókòtò lẹ́yìn tó kù lọ́dọ̀ bàbá òbí ó lọ sí ọ̀dọ̀ Prince General Prince Adékúnlé níjọ́ náà àwọn èèyàn bìlíìfù wípé General Prince Adékúnlé ló bí Shina Peters wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀ àti bẹ̀ ló ti bẹ̀rẹ̀ kàríà ẹ̀ tí bá ń ta jìtá rẹ̀ ká mọ́ parọ́ àgbàlagbà tí ó ta jìtá bíi Shina gbogbo ara nífi ta jìtá ó ń bá gbèsè ayé ẹ̀ lọ bẹ́ẹ̀ nígbà ọ̀yá ó pàdé Ṣẹ́gun Adéwálé àwọn méjèèjì sì fọ̀kan wọ́n fohùn ṣọ̀kan pé káwọn náà dá báǹdì lẹ̀ ìgboyà wọn ṣàdédé ṣẹlẹ̀ nítorí ṣẹlẹ̀ ní wípé Ẹmọlá Kazeem tó ní ìbùkún Orísun yẹ rẹ́kọ̀dù African songs kọ́ rí báyìí bọ́dẹ̀ ṣe lọ dolókìkí ní lẹ́yìn Prince Adékúnlé General Prince Adékúnlé ìgbà ó yá lọ́dọ̀ àwọn bọ́ìsì ẹ̀ lẹ̀ Ṣẹ́gun Adéwálé pẹ̀lú Shina Peters bẹ̀rẹ̀ wọ́n bẹ̀rẹ̀ fàájì ọ̀hún pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ àti Ṣẹ́gun àti Shina Peters wọ́n yọ orúkọ kan nínú orúkọ Shina wọ́n yọ orúkọ sọ́ọ̀nì mú ti Ṣẹ́gun Adéwálé wọ́n wá sọ di Shina Adéwálé wọ́n sọ di Shina Adéwálé ní abájọ ń bí Shina Peters ṣe bẹ̀rẹ̀ rèé Shina Adéwálé lẹ́yìn eléyìí bí òkìkí ṣe dé nìyẹn ṣùgbọ́n gbogbo ìgbà tá à ń wí Shina Peters gan ọmọ pé òun lè kọrin ó ríra ẹ̀ bí ẹni tó good lórí instrument pé instrumentalist lòun kò bá wọn du orin kíkọ ó sì gbẹ́kẹ̀lé Ṣẹ́gun Adéwálé púpọ̀ ṣùgbọ́n ńgbà tí aáwọ̀ ṣẹlẹ̀ tó di wípé ọ̀fọ̀ràn tọ̀ sí gbẹ̀gìrì tó ní kálukú akẹ́kọ̀ọ́ ẹ̀ dání lóde ẹ wá wọkọ̀ tuntun lójú òkun o ìyẹn tí Ṣẹ́gun Adéwálé ṣe ń gbà náà ní ilẹ̀ bá mì Shina Peters sọ pé ó dídí ọdún mẹ́rin sí mẹ́fà
lòun ò fi lọ́ọ́ ṣeré òun ò ní báǹdì òun sàn practice náà ni òun wò ó pé òun fẹ́ create nǹkan kan tí ó yàtọ̀ fún tó wà ńlẹ̀ tẹ́lẹ̀. ìwádìí ọdún mẹ́rin yẹn nípa ká máa lọ sí ọ̀dọ̀ ó lọ sí joint lọ́dọ̀ Fẹlá ó mọ̀ ń lọ shrine dáadáa ọmọ ìyá Jésù Bándélé àwọn olùkù mínú nílùú Èbó ẹ rí nígbà tó di wípé ìjà dé ọ̀fọ́n tọ̀ sí gbẹ̀gìrì ẹlẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kọ̀ ẹ̀ dání oníṣẹ́ ìwádìí láti shrine ìyẹn lọ́dọ̀ Fẹlá Aníkúlápó Kútì ó gbèǹde Stadium Hotel níbi tí Barrister ti máa ṣeré ńgbà náà Ọlọ́run ò lè fi bẹ̀ ṣeré ó ní bí Barrister bá lérè ta òun rárá gbága òun ó jókòó Ọlọ́run wàá fọwọ́ lẹ́rán gbogbo emele mẹ́fẹ̀ẹ̀fà Barrister yìí òun ó jí gbogbo ẹ̀ kó ni Ọlọ́run rí wípé lásìkò tí Barrister bá ń kọrin lọ ọ̀tọ̀lẹ́mẹlẹ́ ọmọ dáhùn èèyàn lárayá ẹ̀ǹtí fújì fífẹ́ gborí mọ́ fújì lọ́wọ́ ni fújì tó fẹ́ gborí mọ́ jùjú lọ́wọ́ ni ọmọ emele lọ́dọ̀ Barrister emele àpàlà emele bàtà emele ìlú ọmọ afro lọ́dọ̀ Fẹlá Aníkúlápó Kútì ọba bẹ̀rẹ̀ practice bó ṣe bẹ̀rẹ̀ rèé ńgbà ó bẹ̀rẹ̀ practice ìyàwó ẹ̀ wà nínú ẹgbẹ́ kan wọ́n máa ṣẹgbẹ́ ọ̀hún ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bíi pé kéèyàn náà ó bá ọkọ rẹ̀ polówó ọjà dádì wa náà ń kọrin o àwa náà ti dá báǹdì ilẹ̀ o bá a bá fẹ́ ṣeré wọ́n fẹ́ ṣeré ọdún ni gbogbo wọn bá wojú ara wọn ṣéjú ìyàwó ẹ̀ face to face wọ́n fi sọ pé sínà mórí kọ sínà tóhùn rẹ̀ ò dùn. Inú bíyàwó ẹ̀ ó dorí kodò. Right now. Sínà wo njìtá sínà kèéso lórin ohun wo ni ó fi kọrin lọ́ba ń wọ experience ń bẹ̀ ló bí Shina Peters nínú nígbà tí ìràwọ̀ dé tó kìkì dé wọ́n wá bẹ́ẹ̀ àfọ̀nyẹ mílíọ̀nù báyà lóhun ọ̀rá àyè níjọ́ tí ó wà fún ọ́n déètì odidi ọdún mẹ́ta wọ́n fi kíw ọwọ́ ẹ̀sẹ̀ ráàyè tí wọ́n wá fún ọ́n déètì níjọ́ tí ó fún wọn déètì èrò pọ̀ lọ bìbà ìràwọ̀ ti dé o ti ṣe sinimania ó ti ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn o orin tó fi wọlé níjọ́ náà tùtí ẹ sọ pé òdò ń jọ sí àdúpẹ́ Olúwa ti foyín sí n tó bí orin yẹn nìyẹn láriwo tage lódìdí bí ọdún márùn-ún ni wọn ò fi gbọ́ nǹkan míì yàtọ̀ fún Shina Peters débi wípé bí a bá bímọ tí ọba tí ìmọ̀ sọ̀jìkánú ẹ̀jẹ̀ wọ́n pe ǹjọ́ ọmọ yìí ẹ lọ tẹ̀sí ẹ̀ wò dáadáa o gbogbo ọmọ tí wọ́n ń bí láyé afúrójùjú tí wọ́n bá ti ń bọ̀ báyìí èjìká wọn ọmọ sọ Olúwa Shina ọ̀la àkànbí ọmọ Pétérù níbi tí wọ́n ti ń gàn ọ́ ta lòun wọ́n padà gbèdé fún ọ wọ́n sì fẹ́nu wọn gbolẹ̀ tí Ọlọ́run bá lè ṣe ti Shina Peters bẹ́ẹ̀ Ọlọ́run ò yé gbàgbé ẹnìkan kábíyèsí Olódùmarè bí Shina Peters bó ṣe dolókìkí òkìkí náà pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ ṣùgbọ́n èyí ṣe tí Shina Peters kì í wa mọ́tò tí ọmọkọ̀ wà ní ọkọ̀ rẹ̀ 5 àbí 6 lọ́jà àmọ̀ láàrin oṣù 18 láwọn ọkọ̀ ńláńláńláńlá mo rò pé àwọn aládùúrà kérúbù séráfù wọ́n sọ fún pé ó gbọ́dọ̀ wakọ̀ mọ́ láyé Shina Peters kì í wakọ̀ àìmọye nǹkan tójú rẹ̀ rí
ilé Shina Peters jóná ilé ẹ̀ jóná dánwò tó jẹ́ pé slippers nìkan ló kù. mélòó la kà nínú eyín Adépèlé. Akọ́láwọlé Olóòtú ọmọ Àdábánijà ọmọ ẹni ìjọba tí pẹrẹ lọ́kùnrin mọ́rora rẹ̀ pinlẹ̀ ní. Pọ́blẹ́mù díẹ̀ lẹ́lòmíín rí bí ó ṣe rọ́nà báwọ̀ bí ó ṣe rọ́nà owó ní wákì. ọ̀nà owó kókù kò dìgbà tó o bá lọ ṣoògùn owó kò sì sì dìgbà tó o bá ṣe yahoo. tẹ́yìn náà wo nǹkan kan lórí Facebook bàbá kan ló pe ọmọ rẹ̀ lẹ́ò lágbájá Àkànmú ẹ̀yìn ọ̀rẹ́ rẹ̀ tẹ́ ẹ jọ lọ sùkúù ń jọ tí ń jẹ́ báyìí tá a jọ ń gbàdúgbò ó ti ra mọ́tò fún ìyá ó ti ra mọ́tò fún bàbá ẹ̀ ó ti tún lé wọn kọ́ ti gbélé wọn lárugẹ tọ́ ọ bá rí owó tọ́ nọ́ngbà tí ń sòkú bàbá ẹ̀ ọ wá lè pè é kó o pé kó mú ọ lọ bí kó fọ̀nà hàn ọmọ ní dádì mi mo ti pè é ó sì ti lóhùn ọ fọ̀nà hàn mí nǹkan ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa sọ fún yín ni kódà ó ti mú mi dọ́dọ̀ bàbá oníṣègùn ẹ̀ dẹ̀ sọ wípé bàbá tiẹ̀ làwọn lò ń ló tètè mú kí bàbá rẹ̀ kó palẹ̀ mọ́ kódà wọn ò mọ bí wọ́n ṣe sọ fún yín ni èmi náà ti fowókọ yín lẹ̀ mo ti fowókọ yín lẹ̀ nílé oníṣègùn wípé yín mo fẹ́ lò. ẹ rí bàbá bá ní ó kọ bó níbo ló mú ọ lọ ó ló mú un lọ ilé oníṣègùn pé àwọn fẹ́ lọ ṣe ritual ń bẹ̀ ni ibi tó ti ṣe tiẹ̀ bàbá ní òní ìdìmọ́ kọ́mọ́ pé mọ́